èrò gbára wà o. èrò gbòòrò ẹ dákun ẹ̀yà lọ́dọ̀ mi. ẹ wá jájọ tara ṣàṣà. kájọ dèlú Lárọ̀gún ọmọ Ògbóyè. ká ní ṣeun ńlá. ṣe bẹ́ẹ̀ ni ńlá náà ló ń ṣeun ayọ̀ tó ń ṣeun ẹ̀yẹ. Teslim omi pidán ọmọ omi pidán son of magic water náà ni. ẹ wá ẹ jájọ ya ìlálẹ̀sẹ̀ kan. Ìlárọ̀gún ọmọ Ògbóyè. Teslim o. ìwọ gángan lọmọ ògbéègùn gbílá. ọmọ ògbélá gbéègùn. ìlà sọ lóko ògún mi dùgbẹ́ lókè ẹja ooo. ẹja fìlàjì yan. ká máa fògùn wọmọ ládàgbà. ọ̀gùn ọmọ Ògbóyè kọ́lá. ọmọ alára. ọmọ ajérò. ọmọ Ògbóyè kọ́lá. ọmọ akógun mákòtò ìlànàdé wà àwọn okòwòrádé rí. ọ̀gùn ti pẹ́ lóye ó dà jẹ́ agbolú ajé pẹ́ lórí ọba ó dà síwọ́. ọ̀gùn ọmọ ṣèkùn. alára ọmọ bàbá ńṣọ. ọpẹ́ mi pọ̀ ooo. ọ̀gùn ọmọ Ògbóyè. ìlú ẹrú ò gbọ́dọ̀ wọbẹ̀. ìwọ̀fà ò gbọ́dọ̀ sùn. ìwọ̀fà ó sùn bẹ́ẹ̀ láàárọ̀ ìjọ alẹ́ balẹ̀ o. ajagun alóhùn ó gbẹ̀ràn. àmọ̀ kàkà àgbọ̀tọ̀tọ̀ àgùntàn. ewúrẹ́ ìlàjíjẹ lẹ́sẹ̀ gbàgede. Teslim o. ìwọ gángan lọ́mọ àgùntàn ládíjẹ lẹ́sẹ̀ yàrá. àkùkọ gàgàrà. ó di jíkọ lálẹ́ èdè lálọ́jọ́ ọjọ́ sí. tewé ni mo lọ rè é yànkọ nínú ilé yìí òwògólótó ni mo lọ rè é yànkọ. Teslim o. ọmọ ẹgbọ́nà. ògbó mi mọ̀nà. ó forí lébùtére. ó ṣe bẹ́ẹ̀ ó mọ̀nà. ó forí lébi yóò dùn lónìí rẹpẹtẹ. ọmọ ajagun ńlá. ọmọ olóde ńlá. ìyálà jẹ Lárọ̀gún. Ọ̀ràngún àti kọ́kọ́ fi kúrò pẹ̀rẹ̀kẹ́ kí wọ́n tó mẹ́mu lé. Teslim o. ó ṣe tọdún ní ó ṣe tẹ̀mí. nínú ìdẹ̀ra. nínú àlàáfíà. nínú ayọ̀. nínú gbàládùn tó bọ̀. mo kí ọ o. aláṣẹ àtolùdarí oldnaija.com. orúkọ Olódùmarè ọpọlọ rẹ ò ní kú. ò ní ṣiṣẹ́. lọ́lá Ọlọ́run ọba tó dá gbogbo ẹni sílé ayé o. ire lójú owó rí. kójú rẹ ó máa ríre lọ́jọ́ ayé rẹ gbogbo. ikú kì í pẹ̀tà lójú rán o. agẹmọ kì í kú ní kékeré. ò ní ikú o. ẹni bá ní kó o kú báyìí gbogbo wọn ni kí wọ́n máa sáré tètè lọ kó ṣáájú rẹ. bíbí ń bọ̀ lẹ́yìn kò ní bá ọ. bíbí ń lọ níwájú ò ní bá a. àtọ̀tún àtòsí. lẹ́yìn ẹlẹ́bí kórè wọlé. mo ń sọ lọ́lá Elédùà lọ́lá ọba tó dá gbogbo ẹni. àtọ̀tún àtòsí rẹ̀ kiri ó máa dì mọ́ ọ lóní gbàgìgbàgì. aláṣẹ àtolùdarí oldnaija.com. Teslim tó mọ̀ tán. tó mọ̀ òṣèlú. ó mọ bí ti ń lọ láàrin àwùjọ wa. ẹni tó bá fẹ́ mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. látìgbà tá a ti bẹ̀rẹ̀. ẹni kó kọjá lọ sójú òpó oldnaija.com. ibẹ̀ ni ó ti rí àtúpalẹ̀. tó kúrẹ́rẹ́ o. nípa ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà ni. iṣẹ́ ẹlòmíì náà kúkú kọ́. iṣẹ́ Teslim ọpẹ́ mi pọ̀. ọmọ omi pidán náà kúkú ni. ọmọ ìlú Lárọ̀gún. ó fi ilẹ̀ Ìbàdàn ṣebùgbé. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbíjẹ karahun. àìbínú omi. ẹnìkan ìbómi ṣọ̀tá. Elédùmarè. ayé ò ní bínú rẹ. mo kí ọ okú ọdún ní. ìgbáládùn rẹpẹtẹ fún ọ Teslim.